ó fi ṣe sáì fún wa ní o. Tẹ́ bá wo ayé àtijọ́ à ń pe bàbá kan ní Fẹlá Kútì. Ṣé gbogbo alamọ̀? Ó ní wọ́n tà ilé gẹ́gẹ́ mímu bí omi yóò bá ti ní ọ̀tá baálẹ̀ wa ò gbọ́dọ̀ lọ́tà nílùú yìí. Tí omi yóò bá ti ní ọ̀tá baálẹ̀ ò gbọ́dọ̀ ní ọ̀tá o. Ìlú yìí ò gbọ́dọ̀ ṣọ̀tá o. Ìlú yìí a máa lọ síwájú o. Ṣé àdúpẹ́ ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nínú gbogbo nǹkan tí mo fẹ́ràn jù òun ni ọ̀rọ̀ bàbá mi dáadáa kábíyèsí ọba Dr. Olúwafẹ́mi Abíọ́dún Ṣọ́lájà. My special chief adviser. Kábíyèsí mọ̀ pé mo máa ń gbọ́ràn gan-an bó mo mọ̀ pé mo lé díẹ̀ mo mọ̀ nǹkan fún bàbá mi mọ̀ torí dàda ni mí dàda kì í gbà wọ̀ sí ṣùgbọ́n mo máa ń gba ìmọ̀ràn kábíyèsí púpọ̀ jù. Kábíyèsí dẹ̀ ti kọ́ àwọn ẹ̀kọ́ kan wọ́n tún wá dá ẹ̀kọ́ wọn padà sí ọ̀dọ̀ bàbá tó bí èmi àti wọn ìyẹn ní katapila ti fẹ́ so ìbánkọ́lé ní ọ̀dọ̀ dádì wa a tún pa àwọn ẹ̀kọ́ kan bẹ̀ ṣòwò wa bẹ̀rẹ̀ sí ní gba ẹ̀kọ́ torí àwọn náà katapila ló bí àwọn wá bí èmi so èmi náà dẹ̀ ti láwọn èèyàn tí mo tó ti bí ṣùgbọ́n ẹ̀kọ́ yẹn a ṣe ń kú iṣẹ́ lọ títí lórí tó púpọ̀ ẹ̀rí pé lọ́jọ́ tí mo fẹ́ wọlé ẹ̀rọ wípé kí ló tọ́ ní ìlú tí mo ti fẹ́ lọ jẹ baálẹ̀ mo gbé àràbà wọlé torí pé mo ti mọ̀ wípé tó bá máa yá so ilé ọwọ́ àrò papọ̀ ó dojindi kò dẹ̀ tó bẹ́ sà láàrin ọdún kan yẹn sà oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ tẹ̀dẹ̀ ti dúró tẹ̀ ti sọ pé báyìí ni ẹ máa kọ̀ntínú láti máa pẹ́ fún mi sàn. Tí ẹ̀yin bá ti ń bẹ èmi mọ̀ pé màá máa bẹ mo mọ̀ pé Ọlọ́run wà torí mo mọ̀ pé tó bá fẹ́ yọ̀yàn lóyè wọ́n á yọ baálẹ̀ ní oyè ní ìlú tó jẹ́ pé ó wà ní lọ́ńdà kábíyèsí yẹn wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo lọmọ ìyẹn ṣe ń ṣì sí lọ́dọ̀ yẹn. tó qualify. ẹ pè mí lọ́jọ́ kan ẹ jẹ́ sọ ọ̀rọ̀ tẹ́ sọ sà ọ̀rọ̀ tẹ́ sọ lọ́jọ́ yẹn mo fẹ́ sọ láàrin gbogbo èèyàn odidi ọjọ́ mẹ́ta 3 days ni mo fi ronú sí ọ̀rọ̀ tí bàbá sọ. Bàbá ní torí bàbá tí máa ń fi orúkọ kọ́mpìnì pè mí expo mo ní sáà o capable ó wá fi lọ ọwọ́ ọ̀rẹ́ mi ìtajọ wà nídìí iṣẹ́ wípé kí ni kábíyèsí mi pé mo capable wọ́n wá ń yànnà náà fún mi mo wá rí wípé àwọn iṣẹ́ àti nǹkan tí èèyàn ò lè kọ́ ọ bọ̀ àti bẹ̀rẹ̀ Ọlọ́run dẹ̀ máa parí ẹ̀ fún wa. Kábíyèsí sà mo fẹ́ fi eléyìí tó mi létí nínú àwọn tí mo fẹ́ fi joyè lọ́la àwọn méjì kan wà níbẹ̀ ìkan ṣiṣẹ́ ní Canada fún UNESCO ìkan ṣiṣẹ́ ní America fún United Nations wọ́n ti fún ìlú yìí ní computer college Sorobi computer college gbogbo kọ̀ǹpútà tá a máa lò ó ti wà ní Lẹ́kì báyìí wọ́n wá ní kí n lọ wá ilẹ̀ wa kábíyèsí mi ò rí lẹ́kọ̀ọ́. èmi náà ti sọrí ẹ̀ ṣé èmi sì à ń wá ilẹ̀ láti lè sọ pé ká fún wọn. Kábíyèsí mo dúpẹ́ lọ́wọ́ yín sà mi ò tí ì yó sà ebi ò dẹ̀ pa mí ẹ dẹ̀ mọ̀ pé mò ń súnmọ́ yín mo dẹ̀ mọ̀ pé láì yó mi kò sígbà tí mo dọ́dọ̀ yín tí mi ò kì í yó tí n bá yó oúnjẹ máa yó ọ̀rọ̀
I love your intelligence. I love your intelligence. Tó bá jẹ́ wọ́n ní kí n mú lára yín, kì í ṣe bẹ́ẹ̀ ṣe fáìn ni máa mú, kì í ṣe bí ẹ ṣe máa àdírẹ́sì nǹkan ni máa mú. Ọpọlọ yín ni máa béèrè fún. Bí ọpọlọ katapila àti fẹ́sọ̀ ìbánkọ́lé. Ọmọ ìjọba bẹ́ẹ̀ nìyẹn, èmi náà wá jọba bẹ́ẹ̀. Ọpọlọ yẹn ni máa ń fẹ́ torí pé kò sígbà tí mo wà pẹ̀lú yín tí mo máa ń regret. Dada sáà ṣe báyìí yẹsà Dada kìíní yẹn ò dá. Mo rí i pé láti odindi ọdún kan ẹjọ́ mi tó bá máa fi sùn yìí bóyá wọ́n ní mo jí lẹ́ta bóyá wọ́n ní mo ṣe ìkà ilẹ̀ kan ṣoṣo tí mo mọ̀ tán lè fẹjọ́ ẹ̀sùn yìí wípé ó dàbẹ̀ ní pé ó ti tà lẹ́yìn ó dẹ̀ ti gbowó yẹn ó ti ṣe bó ṣe wù lórí ilẹ̀ yẹn ni mò ń kọ́lé sí lọ́wọ́ báyìí. so ní ẹjọ́ balẹ̀ irú ilé wo lẹ ń kọ́ sí ẹ ṣàlàyé fún gbogbo wa. yẹsà ṣe rí bíi mo wò pé number one a gbọ́dọ̀ máa ní dáàdì sọ pé ta ní cabinet kí ló ń jẹ́ cabinet if you want to restructure your cabinet you must be able to have an office for them. ká máa ṣe meeting lẹ́ẹ̀kọ̀ọ̀kan níbo ni meeting point ni ní Sorobi níbo ni ilé tí mò ń gbé ní Sorobi gbogbo ẹ̀ zero téèyàn bá fẹ́ wá mi rí l'Abẹ́òkúta a lọ sí car wash tàbí kó lọ sínú estate tí ò bá ti rí mi ń bẹ̀ yóò rí mi mú lóṣòdì má bolúkù ṣé ó wá dáa bẹ́ẹ̀ níbo ni mo jẹ baálẹ̀ sí àwa ni ká fi bí ìbẹ̀rẹ̀ ìyẹn la fi bẹ̀rẹ̀ láti wájú àti wá ṣe yàrá kótókótó fún àwọn èèyàn mi tó ń dé láti ìlú òyìnbó àti àwọn èèyàn mi tó ń dé láti Èkó àti àwọn cabinet members mi máa sùn bẹ̀ ẹ má lọ sóòtẹ́ mọ́. palace a fẹ́ lunch lọ́la lágbára Ọlọ́run níwájú gbogbo èèyàn ẹ̀rí photograph kìíní yẹn mo wá fẹ́ pe àwọn èèyàn wípé a fẹ́ kọ́ palace ó wá jẹ́ 3 plots níbo mo ti fẹ́ rí 3 plots mi ò ní níbo mo fẹ́ rí 1 acre mi ò ní mi ò tẹ̀ ń ṣájágbúgbálẹ̀ tó fẹ́ jálẹ̀ gbà lọ́wọ́ àwọn èèyàn máa wá gbé kìíní yẹn padà sínú yàrá fún yín kábíyèsí torí máa padà lọ sí ọ̀dọ̀ bẹ́ẹ̀ ni sà fẹ́ padà lọ sí ọ̀dọ̀ bàbá mi katapila ti fẹ́ so ìbánkọ́lé tó ra 12 acres lọ́wọ́ fámìlì mi mo wá fẹ́ tọrọ ilẹ̀ 1 acre mo dẹ̀ máa forúkọ yín jẹ́. Baálẹ̀ ìṣe sórí ìrìn àjò ẹ̀dá Ọlọ́run ló mọ̀ ọ́. I will tell you the words. Count it down. Count it down. Ìyẹn ti ṣe é ṣe. Àmọ́ nígbà tó dé bó o ṣe dé lèmi náà ṣe dé o. Nígbà yẹn ibi tá a kọ́kọ́ tí ìlú sọ pé wọ́n fẹ́ fi ṣe palace. Nígbà tí gbogbo ẹ̀ dojúrú àwọn tí wọn ò wọlé ìbò ó gbọ́dọ̀ ti yé yín wọ́n bẹ̀rẹ̀ sí ní gbógun àtún ìlú tún dáwó wọ́n tún rà míì wọn ò mọ̀ wípé ibi tán ti rà pàápàá ara àwọn tá a jọ contest election ni àwọn ọmọ bàdá tó bá wà ń bí dáadáa wọ́n lè bí àmì weakness. Balógun wà ń bí. Owó mi wà ń bẹ owó mi wà ní owó tá à ń sọ. Àmọ́ bó o ṣe sọ pé o fẹ́ ṣe eléyìí 1 acre wọ́n máa fún ẹ lọ́fẹ̀ẹ́ àbẹ́ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe fún mi náà ní 1 acre lórí ibi tí mo jókòó sí lónìí. O gbọ́ mi ní mo ti ṣe ládùúrà fún ẹ mo ti bá ẹ sọ̀rọ̀ èmi kì í ṣe mọ́tò tó máa fi sí 1 kí tó máa padà sí reverse nítorí wípé ẹ́ńjìn mi pé ó gbọ́ mi yé gbogbo ohun tí o bá fẹ́ sọ
tó bá ti délé Chief Alani Bankole, that is incoming appeal of Egbaland. Lọ sọ fún wọn bí Jésù ṣe sọ fún àwọn èèyàn pé ẹ lọ tú kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn wá. Ó gbọ́ mi yé? Wọn ò béèrè lọ́wọ́ ẹni tó lọ tú lẹ́ẹ̀mejì o, ju pé Olúwa ló ní bẹ́ẹ̀ lọ sọ́dọ̀ bàbá kò ní Ọlọ́run ní fi ṣe àti lo Sorobi ní fi ṣe bẹ́ẹ̀ ló bẹ́ẹ̀ ṣe máa rí. Ẹni bẹ́sẹ̀ àwọn oníkẹ́ náà gbogbo àwọn àbá ní Sorobi ẹ̀wúre fún kábíyèsí, ẹ̀wúre fún baálẹ̀, ẹ̀wúre fún lu Sorobi, ẹ̀wúre fún àwọn olóyè. Kírò kẹrẹ yọyọyọ kó tó kíní o àníwá yín tí o ẹ ṣe àdúpẹ́ àkọ́kọ́ fásimá kọ́kọ́ kì í tó dúpẹ́ Ifá ní káṣọpẹ́ babaláwo ikú ló ṣe fáfẹ́ kú. Ifá ní káṣọpẹ́ babaláwo Ifá ló ṣe fáfẹ́ kú. Káṣọpẹ́ babaláwo ẹja ló ṣe fáfẹ́ já. Káṣọpẹ́ babaláwo ẹyẹ ló fi fáfẹ́ yẹ. Káṣọpẹ́ babaláwo ẹran ló fi fáfẹ́ ran. Káṣọpẹ́ babaláwo ènìyàn ló fi fáfọ́ ọmọ ènìyàn. Ọmọ eku jí ọmọ eku náwọn ọ̀nà pẹ́ dá. Ifá ní bí ọmọ eku bá jí bí ọmọ eku bá náwọn ọ̀nà pẹ́ dá. Iyán ni kí wọ́n máa fọmọ eku jẹ. Bí ọmọ ẹja bá jí bí ọmọ ẹja bá náwọn ọ̀nà pẹ́ dá. Iyán ni kí wọ́n máa fọmọ ẹja jẹ. Bí ọmọ ẹja bá jí bí ọmọ náwọn ọ̀nà pẹ́ dá. Iyán ni kí wọ́n máa fi wọ́n jẹ. Ọmọ ènìyàn nìkan ló jí lójú ló ṣọpẹ́. Màá ṣọpẹ́ omi ẹ̀jẹ̀ fìbí ṣóló orí. Màá ṣọpẹ́ omi ẹ̀jẹ̀ fìbí. Lálẹ́ Sorobi tí wá ṣọpẹ́ omi ẹ̀jẹ̀ fìbí ṣóló orí. Màá ṣọpẹ́ omi ẹ̀jẹ̀ fìbí. Gbogbo Larunsi ẹ̀ṣọ́ ilẹ̀ bá lọ rí dábàá fún olókun. Ó dábàá fún olókun òkun kí ọ̀run bílà sí ìké ó sì ké nítorí ìyá àbá àbànújẹ́. Bàbá àbá àbànújẹ́. Àbàtí alágẹmọ bá dá òun lo ìṣòkè ńgbà bámọdá kì í dá tirẹ̀ kò má ṣe. Ó gbé àtẹ ìfá kó wá gbé àṣẹ tẹ̀mí lẹ́nu gbogbo àbàtí ẹja pátá ni ó máa ṣe. Gbogbo ìwúre tẹ́ ẹ sún fún baálẹ̀ ni ó ṣe o. Gbogbo ẹ̀ ni ó ṣe o. Ẹ pẹ́ láṣẹ ẹ̀ tẹ́lẹ̀ àṣẹ jẹ́ o. Tètè dí ọ̀run kò ní pè yín o. Tètè dí ọ̀run kò ní pè yín. Àní wá yín tì. Ẹ̀mí yóò ní ságun nínú ọba tó ń bẹ lórí ilẹ̀ Yorùbá lẹ́ni. Wọ́n ní jọ yín sọnù. Wọ́n ní jọ yín sọnù. Idán kì í jọ sọnù láàrin òbò. Ẹ̀nu àní wá yín tì. Idán kì í jọ sọnù lórí òbò. Àní wá yín tì. Báṣabàṣa ẹ̀mí wọ̀rọ̀ yín. Ẹ̀mí oríjà ògún. Ọgbọ́n yín àtòrè kábíyèsí. Ìwọ bá dá oko kò ní bàjẹ́ mọ́ yín lórí. Ìlú Sorobi kò ní bàjẹ́ mọ́ yín lórí. Gbogbo abúlé tẹ̀ pàṣẹ lé lórí kò ní bàjẹ́ mọ́ yín lórí. Nítorí Ifá ní ọlá tóóró ọlá tara ọlá jùwà kàwé fálà lẹ́rìn gbèsè tí owó àgbẹ̀wà rẹ̀. Ẹ̀yin lẹ bí akínà bọ́rọ̀ ń lórúkọ tá a pògùn. Ifá má jẹ́ kí ẹni jẹ̀gún lára. Ọ̀rúnmìlà má jẹ́ kí ẹni lè òsì lẹ́sẹ̀. Ẹ̀yin lẹ fàkùwà kọ́wọ́ ẹ̀ fàkùwà kọ́wọ́ àtọ́ ẹ̀tẹ̀ kó nífa ní aládé. Ikú má pa yín àfibi sọmọ lóore. Ẹ tàrùn nífa lóde pọ̀rọ̀. Àrùn má ṣe yín àfibi sọmọ lóore. Ẹ tẹjọ́ nífa lóde làjẹ́. Ẹjọ́ má ṣe yín àfibi sọmọ lóore.